Orin Dáfídì orí ìkọkàndínlógún Psalm 19. Àwọn ọ̀run ń sọ̀rọ̀ ògo Ọlọ́run, àti òfurufú ń fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ ń fọhùn, àti òru dé òru ń fi ìmọ̀ hàn. Kò sí ohùn kan tàbí èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já, àti ọ̀rọ̀ wọn dé òpin ayé. Nínú wọn ni ó gbé pàgọ́ fún oòrùn, tí ó dàbí ọkọ ìyàwó tí ń jáde ti ìyẹ̀wù rẹ̀ wá, tí ó sì yọ bí ọkùnrin alágbára láti sáré ìje. Ìjáde lọ rẹ̀ ni láti òpin ọ̀run wá, àti àyíká rẹ̀ sì dé ìpìlẹ̀ rẹ̀. Kò sì sí ohun tí ó fi ara pamọ́ kúrò nínú ooru rẹ̀. Òfin Olúwa pé, ó ń yí ọkàn padà. Ẹ̀rí Olúwa dáni lójú, ó ń sọ òpè di ọlọ́gbọ́n. Ìlànà Olúwa tọ́, ó mú ọkàn yọ̀. Àṣẹ Olúwa ní mímọ́, ó ń ṣe ìmọ́lẹ̀ ojú. Ẹ̀rù Olúwa mọ́, pípé ni títí láéláé. Ìdájọ́ Olúwa ní òtítọ́, òdodo ni gbogbo wọn. Wọ́n ju wúrà dáradára púpọ̀, wọ́n sì dùn ju oyin lọ, àti rírò àfàrà oyin. Pẹ̀lúpẹ̀lú nípa wọn lè a ti ṣí ìránṣẹ́ rẹ̀ létí, àti ní pípamọ́ wọn èrè púpọ̀ níbẹ̀. Ta ni ó lè mọ ìṣìnà rẹ? Wẹ̀ mí mọ́ kúrò nínú ìṣìṣe ìkọ̀kọ̀ mi. Fa ìránṣẹ́ rẹ sẹ́yìn kúrò nínú ẹ̀ṣẹ̀ ìgbéraga. Má ṣe jẹ́ kí wọn kí ó jọba lórí mi. Nígbà náà ni èmi ó dúró ṣinṣin, èmi ó sì ṣe aláìjẹ̀bi kúrò nínú ẹ̀ṣẹ̀ ńlá ni. Jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìṣàrò ọkàn mi kí ó ṣe ìtẹ́wọ́gbà lé ojú rẹ, Olúwa, agbára mi àti olùdáǹdè mi. Àmín.